adupe fun olon adupe ni ekan si awa pare opa igbalugbo lohun alhamdulillahi rabbil alamin oba ti adupe fun yin ona ni oba gbogbo eda oba tin dari gbogbo alamori oba to po na lo ni igba eri ana muhammad sallallahu oni olohun oba so yi pe omo ede yan ma nbu won wa se wa de bo lo mi se nbu olohun oni omo ede yan ma nbu igba olohun oba ni oni igba tori die baba je bara wa ninu igba kan ti o te wa lorun a o gbodo bu igba tori pe gbogbo nti je akoso ile aye omo edeniya owo olon lo wa ohun lo si ma n dari e bo ba ti fe kori naa ni o ri ara ti fi n je olon le wa lori niyen inu oruko re ni alikahar alijabar oba to kaya oba moto moto oba ti se n to wu faalu liman yurid in to ba wo ni se in gbodoro yen re o ni la yusalam ma yafal wa yusalu olohun lohun lo ba ti se nkan tenikun o le question o se bayi ko se n to laye olohun wa ni ko wa si enikan lori ile aye bayo ki agbara re to bọ́kẹ́ ọlá rẹ̀ tó tí ó wá sí nǹkan tó wù ní bilérì ó ní ò sí ẹni tó wù lè yẹ iṣẹ́ rẹ̀ wò ọlọ́run ọba ọlọ́run nìkan ni ò sẹ́ntì yẹsẹ̀ rẹ̀ wò mímọ́ fún ọlọ́run ọba náà lẹ́ni bí tí ọ̀rọ̀ wa fẹ́ gbà wọ́n ní gbogbo ọ̀rọ̀ kọ̀ọ̀kan ló láyè tá a ti sọ gbogbo ọ̀rọ̀ kọ̀ọ̀kan ló ní àsìkò tá a fi sọ tá a bá wà ní ń súná ọmọ àyè máa sọ̀rọ̀ gbéyàwó ń bẹ̀ tá a bá wà ń bí àti ti gbéyàwó àyè máa sọ̀rọ̀ ikú ń bẹ̀ tánà bá wà àsìkò tá a wà yìí ọjọ́ òní àgàgọ́ ọjọ́ òní fún orílẹ̀-èdè wa nàìjíríà ọjọ́ ńlá ni inu ọjọ́ tó lóore jù lórí ilé ayé náà lọ́jọ́ jímọ̀ tó pọ́jọ ọdún nífà mùsùlùmí ọdún ọ̀sẹ̀ọ̀sẹ̀ gbogbo wa nínú súnà bónú máa já pé àná sọ pé ọlọ́run sí ọjọ́ jímọ̀ lọ́jọ́ ọdún fún yín láàfin máa rí àwọn àṣẹ tá a máa ṣe lọ́jọ́ ọdún tá a máa ṣe lọ́jọ́ jímọ̀ a máa wẹ̀wẹ̀ ọdún a máa wẹ̀ jímọ̀ a máa gé ìkànnà ọwọ́ ìkànnà ẹsẹ̀ irun abíyá irun túbọ̀ mu irun abẹ́ lọ́jọ́ ọdún bẹ́ẹ̀ ni la máa ṣe lọ́jọ́ jímọ̀ a máa wọṣọ dáadáa lọ́jọ́ ọdún bẹ́ẹ̀ ni la wá máa sọ dáadáa lọ́jọ́ jímọ̀ ọdún ọ̀sẹ̀ ọ̀sẹ̀ nìyẹn lọ́dọ̀ wa mùsùlùmí súnmọ́ jímọ̀ tó ní òun náà ni ọjọ́ àkọ́kọ́ oṣù kẹwàá ọdún àwọn olóyìnbó year 2021 first of October 2021 àwa náà sì mọ̀ ọjọ́ àkọ́kọ́ oṣù october inú ìtàn ìgbésí ayé orílẹ̀-èdè yìí ọjọ́ ọmọ lè gbàgbé ni yóò mú tàríkhìyùn ọjọ́ ọ̀tàn ni mọ́ lè gbàgbé torí pé yóò mú nọ́ọ̀sì ọjọ́ àrànṣe lọ́jọ́ fún orílẹ̀-èdè yìí yóò mú lóun ti sọ́ọ̀rọ̀ tó pé yóò mú lóṣì kílán wà lóṣòrí ìyà ọjọ́ ọjọ́ ìgbà òmìnira ọjọ́ ìjàjàgbára gbà òmìnira iná lọ jẹ́ lẹ́fìrí lọ́wà nínú àṣà orílẹ̀-èdè wa yìí láti 1960 ní àdí bí ọdún mọ́kànlé ní ọgọ́ta 61 years tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ wọ́n máa ń ya ọjọ́ òní sọ́tọ̀ fún ìrántí ayẹyẹ ìgbà òmìnira orílẹ̀-èdè nàìjíríà
tori die gbogbo ro ta fe ba ra wa so le ni adaleri ilana igbo ominira ire muslimi gbogbo to ba tin gbon ta n pe ni igbo ominira fun omo niyan ojo ayo ni ojo idunun ni tori pe ko si n to to ominira n gbe sa yo mede niyan o na ni ilana alaafia igbese aye omo ede niyan le fi ri gbogba ti omo niyan ba nbe ni abi amunisin direct or indirect ti o ni ominira omo ede nbe ninu igbekun o nbe ninu inira ọlọ wa daada mọmọ mẹde yan ko ma teriba afi ko jajagbara ijajagbara e wa porisirisi ona gbomina e porisirisi tana ba wo idan ori ile aye a ri pe ije gabale lori ni ma da wahala re lori ile aye ọpọlọpọ bi ile aye ti n gbona leni ti o toro ha o ri pe inu e na ni pa kan fe je gaba lawon kan lori awon je fe je gaba lori fe gbo ominira gbogbo ti a ka itan omo niyan itori ile aye asiko kan sele enu gbese aye omo ede lori ile aye ti o jina ti awon alagbara ile aye kan ti won dide ti wa n je gaba le awon olede kan lori ninu awon ode ijo na lohun ti won je gaba laye lori kaakiri awon oyinbo gẹẹsi wa nbe britain awon oyinbo faranse wa nbe france portugal holland ati bẹẹ lo ti won den gẹgẹ bi alagbara ṣùgbọ́n àwọn tí ọwọ́jà wọn pọ̀ jù tí wọ́n rí orí ilé ayé àwọn olèrè tẹ́ríba jù ìlú méjì náà ni àwọn britain and france àwọn ní ìlú pọ̀ jù lábẹ́ wọn inú òpin ti wa nigeria wa ń bí abọ́sí abẹ́ àwọn gẹ̀ẹ́sì àwọn british àwọn ní colonize wa ń bí tí wọ́n sì lòjọba lé wa lórí bó ṣe wù wọ́n àwọn ìlú míì wọ́n bọ́ sí abẹ́ france lè tí ó jìnà ń bí republic of benin wá ń bí togo ń tó sì ń bí àwọn ẹbọ́ sí abẹ́ àwọn faransé àti gẹ̀ẹ́sì àti àwọn òyìnbó faransé kò sí tí ò ní ìlú tí wọ́n jẹ gàba ilé tí ò ní lára torí pé àtọmọnìyàn ìlú yẹn àti ọ̀rọ̀ ìlú yẹn nẹ́jẹ̀ gàbálé lórí etí ó mọ́ ká àwọn èèyàn láyà jù ó ní holland gbogbo population wọ́n ń jọ náà lọ́hùn wọ́n jẹ́ nǹkan bíi 5 million wọ́n sì jẹ́ gàbálé indonesia tó gbójọ́ náà lọ́hùn population indonesia jẹ́ 80 million million lọ́nà ọgọ́rin kí million márùn sì jẹ́ gàbálé wọn lórí látara ìjí ọ̀lẹ́ mílíọ̀nù lọ́nà ọgọ́rin àti agbára tí ń bẹ lọ́wọ́ mílíọ̀nù márùn àsìkò kan nìyẹn táwa náà kó sọ wọ́n ń bí gba àwọn òyìnbó ìdé tí ó lè dé wa wọ́n rìnrìn àjò wọ́n rí i pé wọ́n wo south wọ́n wo north wọ́n wo east àwọn ẹni a lè kó wọn pọ̀ ní a kó wa pọ̀ tí a ń pè ní amalgamation wọ́n sọ adé olóde kan one nigeria one nation táwọn sì mọ̀ yìí pé ìran mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n kó pọ̀ yóò jọra wọn àjọra wa lédè àjọra wa ní ìwà àjọra wa ní àṣà àti ìṣe gbọ́n látara agbára pé n tá a fẹ́ fún yín re wọ́n pa ọkàn sọ wádọ́ kan njọ́ náà láti di one nigeria one nation ìgbà tí àwọn èèyàn wá ń lajú jẹ́ fẹ́ máa gbòmìnira àwọn kan gba òmìnira wọn tipátipá irú ẹ ní algeria irú ẹ ní libya àti bẹ́ẹ̀ lọ àwọn ògbòmìnira ń tẹ́ wọ́rọ́wọ́
ti pa ti kuku bo mo mo so fun yin ni aipe ti won se conference kan ni Algeria conference agbaye fun awon odo muslimi ngba ti o lori Algeria to fe ki awon alejo kaabo inu oro kini kaabo eni pe e ma wo le ma rora si ilu wa yi ta gba ominira ilu yi lowo awon amunisin awon ibo France en français to pe omo ilu yi to ba lo o je 1.5 million million kan atabo 1,500,000 souls Algerians emi ti an fi gbe ominira omo ile ede million kan atabo lo ba lo ten ba n soro Libya njo na lohun ti awon Italian ti an je gaba le won lori gbogbo na le ma ri film Lion of the Desert Umar Mukhtar inu aje an fe jaje gbara nu awana man toju e ri gbogbo eleyi aso fun alo sugbon bo don fe ke wa Nigeria ko logun lo havi nima round table ka jojo ba jo soro Olorun ba oran awon past leader wa lowo won ajagun pelu awon yibo gesi won jo joko ni na se fa ijoba le awon asiwaju wa lowo njo na lohun hadhihi hiya libidaya ele na ni bi rin ajo omina wa ti bere ojo kini osu kewa eri 1960 lawa kaka to wa di odun mokanle logota leni to pe yin ti mo ba soro yi ti mo nwo yi ta ba ni ka se sensor a wo lo ti daye lati ko ta n so yi in masala si yi a le ri ju 5% lo oju ti mo nwo yi pe ta lo leni 61 years nbi tu voyin pe ominira ta n soju opolopo wa lo awa die lo soju koda nu awa die to ti aka nbe akere omode ni wa inaju ta rin ni o le di wa ti rin irin ajo odun mokanle ni ogota tori die e muslimi ti mo ba soro e ja dupe fọlọrun alhamdulillah ejadu pe fọlọrun alhamdulillah ejadu fọlọrun alhamdulillah elo mle pe ki la ndupe si tori pe leni inu awon ko ta ri ko latodo awon eni saju o wa ninu akosile kan pe wala takunu imaa wala takunu imaa e ma je golu golu e ma je folo folo watakulun te a ma so pe idha ahsana an-nasu ahsantum ta yan ba se daada te ma se daada wa idha ahsana an-nasu ahsantum ti yan ba saida ina ma saida won la gbo je golu golu walakin watinu anfusakum sugbọn yẹn dara yin yàtọ̀ èyàn dara yin yàtọ̀ tí àwọn èyàn bá ń se dáadáa ẹ máa se dáadáa táwọn èyàn bá ń sa ìdá ẹ máa se dáadáa ẹ má jẹ́ gọ̀lú gọ̀lú léni kódàgbàrà tí orí olórí orílẹ̀-èdè wa tó ti sọ̀rọ̀ ìbánisọ gẹ́gẹ́ bí àṣà orílẹ̀-èdè yìí ẹmájú orílẹ̀-èdè ọba aráàlú sọ̀rọ̀ ní àárọ̀ kùtùkùtù bó ìsọ̀rọ̀ rẹ̀ tán gbára àwọn tábà ń gbọ́ rédíò tábà ń tẹlifíṣàn
a re comment o shirishi and then analyze speech president lo shirishi itopo ju nbe lebu ijopo ju nbe legan ele yi ese wa muslimi ara o Ọlọrun ba ko awon so leko Ọlọrun ni wa kadhalika jaina kun ummatan wasatan litakunu shuhada lan nas wa yakuna ar-rasulu alaykum shahida Ọlọrun e muslimi agbe ni jo to balance jo ti ki mu kan makan jo ti ki mu kan makan jo to do dede ti ojo nkan wo Ọlọrun ba na bi na se ri niyan ini ajo ta rin fodi odun mokale ni ogota ka wa so pe osi daada nbe ijamba ni abosi ni ena ma bo ma de se bo se soro ko je si iwa na la lebi ba ni awon oba ana ba le nigbati ni ajo ibere eyan ma ya mi population Nigeria je 47 million 47 million le ni eye je nso ba ni pe adi ni 200 million bo le fe fi akoso igbati o le de nje 47 million se de di akoso 200 million ko possible ati po si ati gbọn si ati gboro si to di die awon asiwaju wa awon te je muslimi nu won awon te se muslimi nu won won bere daada won se gbianju they are good leaders asiwaju re ni won won feran orilede yi won fe ilosiwaju orilede yi opolopo won oloselu ni won won ki se ojelu won afi ilana koso ko orojo elumi igbese aye alaini lolo to fi do bolon won try jona long ari asoju yoruba laarin won jona long ari asoju ibo laarin won jona long ari asoju hausa laarin won won si manage ara won won accommodate dara won senikan le gbagbe awo lowo laarin yoruba ninu eto ominira sẹ́nì kan lè gbàgbé àsìkò ẹ nínú ètò ìgbà òmìnira orílẹ̀-èdè yìí àwọn tàfàbàlẹ́wà amádùbẹ́ lò sẹ́nì kan lè gbàgbé wọn ní láìwò ẹ̀sìn láìwò ìran láìwò èdè wọ́n try fún orílẹ̀-èdè yìí won tu ko re eleyi mo gbo ka ko case be yen ninu rin ajo ta ti rin ni nigba na lohun opolopo nkan to je ilana muludun idagbasoke ilu mo gbiyanju le lori ninu e onan ni ta le pe ni ilana eto suno owo won bere daada ninu e onan ni ilana eto awujo ilana amuludun won gbiyanju
ninu e ni ilana eto ilera won gbianju inu e ilana eto eko won gbianju ninu e ilana eto selu won gbianju ilana abo won gbianju ilana iba ilu mi lo ta pe ni ali alaqatu adawliya adiplomasiya Nigeria lati ba America lo ba Britain lo ba Sudan lo ba Cameroon lo ba Nigeria ba Chad la be lo won gbianju ati be lo ta si ri awon ase ori won to ka si titi ko to di pe ku sele ku awon agwirosi gbogbo yin ti e ti gban e ma ti mo nso bi wa lati ko denu bo ton ti be won manage crisis yen won sustain ijoba yen won mu ijoba yen duro agbiyanju titi awon na ma asiko go on ilu lalafia oro gbo debi kan ko se be se so tan idadoke Nigeria ten so ko go on nigbo dasi ko kan bona la ma ku to sele murtala bo be laanu smefa se nikan le gbagbe murtala nlu ni gbogbo eleyi na itan lu ina ni agbodo gbagbe e apas leader wa niyan won pa mutala crisis mi na tunu olede na ni to ti be olu pe katuka won tun manage crisis yen obasanjo bo si be ilu yo daru opolopo dagba soke na rin die ngbo yo gbejoba le fun awon alagbada sagarigba lekini olutan won du fele lekeji ko to di pe ku mi to sele ti to wa de bi ode gbogbo bajan wa nse joba yi tori pe gankan be ta gbodo to se lopolo wa awa kan gba pan kan na dalu iru awa ma le ma won iran kan e so ijoba ti mo tin ka boy legbata ti gbominira to pe ran kan lo se ijoba nbe ijoba yi o awusa lo se ijoba lato kedele ko si yoba ko si bo nbe ko si ijoba yi o yoba lo se ijoba lato kedele ko si ibo lo lato kedele ko si bo la se ma aburan kan to ba da gbogbo alaje o da bo ba da ru ti o gbogbo alaje o to ta ba fe ko da gbo na la mura ko da e ma di le ran kan lori be la si a le di le esin kan lori ko ti joba kan ti an se lo lede ta wa pe esin kan lo se e na se ma gbo lo lede yi esin meji na ni ijoba faramo to wa no fin wa Islam and Christianity ba se ri an muslimi ti an suri olede yi laran kisa ti olede yi bo la sa fe le me ni kanu esin ko se le maran ko se le mesin ta ba be ki joba yo da gbogbo wa pata ta dide gbogbo ran gbogbo awa ta pa lelesin la dide e musumi e dide e kisa ni e dide a fe ki lu da ko asiko ka ma blame ara wa ti ri koja tori die awa na mo yi pe ani awon ipininja ipininja yen ni wahala ko sinu ti o ni e lo gba to ke nikan wa die se ma bu mu Nigeria ka ma pawo Nigeria ka ma sokun sokun pa Nigeria America na ni problem ti e be lo njan be la America when it problem
awon bi kan be na o si tin be nbe oko je o si tin be Nigeria yi elaju France ni tie Britain ni tie ilu woni oni usoro ko si oko jura won lo ba se n pariwo to in Nigeria yi ti wo o tun le to tan mi go to Sudan o mo ti je inira o mo ti je isoro o mo je wahala to the die e mo je ki a pon wahala e koja bi to ye aga muslimi gbogbo awon so mo ni open ni muzuki jakamuna olorun ba wa muso na gbodo jakamuna agbo omo ni iran kan rere kene kan wa doko ijoba yo le da mo lai lai o le yo le da mo lai lai ko da lenu muslimi agada wa tun je afes aboni wa si ko to lenu wa wo wo anabi yakub assalam nigbati ko gburo yusufa omo re to ni fe ni Olorun wa fi han pe Yusuf ti nbe laye ko ti ku o wa ran awon re orun won jade inu awon oro to wa so fun won to pe gba yen re awon fe ja kan muna won fe lu soap anabi ya kwan so pe wala tayasu min ruhillahi olo egbo ja kan munu ri Olorun inna la ya'su min ru'illahi olani ko ni ma jaka munori olohun avant que feri ce que feri la wani ai ce que feri olohun leni ko ni ma jaka munna pe ah ko le da ma avec que feri anta muslim muslimi wa ibe lo an ton so ro fa nu so de hijir tin so ro ita anabi Ibrahim tabawa ya 56 olonni wa man yakunu min rahmati rabbihi illa dallun onni enikan oni ma jakan mona ori olohun afanje ba ti sonu afanje ba sonu ma jakan mona olohun awe se ni o sonu eni mona ni wa tori di agbodo ni gbekele ninu olohun pe ilu yi into se le dani agbodo gbagbe pe a ni awon ipeninija orisirisi ipinja ta wa niyan ko wa tun se pe ka wa ja kan mona to de eyin muslimi e ma ja ja kan mona to bo wa wo oro ti olori wa so le ni oro na po o si gun one number awon oro yen ni kokokoko oje 101 and point yen 101 ni awa ta ba listen se for ise 33 minutes and 58 seconds o ku die ko pe 34 minutes lo vi soro sugbon awon bi ti mo fe kama si ijoba wa ja mo yi pe inu n to koju wa ti mo o na ni oro security nigbati olori wa nsoro ibe kan bembe to se pataki gan to wa ni ipile oro won ni ti abawo isoro ti orede wa ni iyen ni 24 won la ri pe lati bi osu mejidilogun ta le pe ni odun kan abo sisin o na lo leju oni ta ba wo lati 1960 te DC asiko bi afara nikan lo le julo itiraf ni e olori na ja mo pe wa la wa nti bo e mu oro be jade lenu olori orilede e mo ke se nkan kekere wa la wa o itin be nle ma fi sere o pe asiko bi afara nikan lo le ju osu mejidilogun sisin lo ese mo gbe atari wo po nanu agaga nigba to di wi pe
adibo fun joba fun second time lo wa le si ta ba na ma si wo inu to tuje o le si oni covid ni bo ni o le laye covid de oju ilu mi bo le tan yan yan sugbon to lo nfi to care wa nbi gbogbo mo ma yin so yo ba ni malu ti o ni ru olo ni ba le sin anu lo ba se fa wa won ran lo ni Islam America to ba mo Islam America fonu e ni UK be lai pe okan na ma wa ja wa ni cotton oni te di sin awon mo ti pada si school no class to mbembe ita wa oka ko da fi sere nbi tori die iyan na dakun wahala yi gbogbo nla lati ropo mo wahala lui won tun wa so pe covid yi o ti lo o si nbe nta o ma fi sere o pe jobo o si le da gbogun ti agbogun wa da gbogun ti sumo polo kwa ni sin gan a believe in covid koda lai pe afa kan so oni igba jan tan wa ni ki lo de olohun o re nikan to ku ladugba won olohun ni je ori awa iri awa imo aninu an to suma to mu aninu tan ba lo ni to seku o real ijoba n gbianju lori ibu la se overcome sugbon labe ibe yen afe ki ijoba fi gbianju ku gbianju fasin je nte lo bere ni United Nations o lo bere pe bi an se npin yan oku de ka to awa na along with part the medical line ti ijoba ba se tan ati soju se to ye ko se in ti an ba ni bukata ni ko won se fun an ka won na ni local fasin ko ti poju Nigeria o ko lu eyin de be subhana wo Nigeria na ni wi pe corruption ijoba le ro ngba to da lo da bo soke ilu awon kan won a si so di ona je kin lo na wa ko da ti ri ni odo awon kan ni Nigeria wa igan lawon state kan lawon bi kan ti won ti to pe won ti discover vaccine covid yi sugbon won da lo la ara won pe ijoba o ni accept e lo awon won se so pe se federal se awon accept abi won accept e se awon health kini kan accept e se awon world health kini kan organization wa fe iyen ni e sa ma da lo te si lo tin sise mi so agbo ala ti en je medical lawon bi kan be tolorun ti ni ki won sasiyori lori ku da lo le ni wa ina tori die nta fe ni ki joba jara mo be yen yo ba ni gba mu oran ba iba nse nikan ni okan fe lagun mu we lagun mele kan ki ba lo yo ba ni mo fun mi le jaje ko bi en se peja a do lo ma toro fasi lodo awon oyinbo ji won fe ran wa tele tori die lori yen avec ijoba sise takotako ki won ba awon ti wa ni deto alaafia ilera soro ki ki in to ba ye kan ni bukata si ko ngba ba ye ri osu mefa odun kan sisin ka wa na le ni pe Nigeria patient wa na re lori covid e se pe yo mu fokan ba le wa fa wa kan ta nsa ta fe gba ti ba ma yin pe Nigeria awon Nigerians awon expert in Nigeria ni medical line awon ti mo mo yi ah omo ya mere border mere anti mere awon na ni joko na pe ta ma lore ma gba won gojo yin bo lo bo ba di so mi ni se ye meji e bo ni toju mi tele lori asan ti se mi in to ni ma je mi o je tele to ni ma mu mi o mu sugbe ti won gbe wa ti nda ye meji ile lan kan fi nsa fun bo je ti se pe ati ra won
mais le docteur wa tan ni e fo kan balẹ pe e to wa nta yi o si se gba tori die ibe yen leyin na mo bi mo be kanyan oro mi lori fish federal government o na lori area security ti won ni won mensan awon meji kalu ati sunday igbowo wi pe awon ni information lowo wi pe awon alagbara kan ni won be labi oro ki ba da ki joba ma soro yen sita president orilede oro to wo ni e ma awon ko kende iluru e si gbe won e fi ejo fi to ba je se pe ordinary yen lo ba so be ilu da de be da rude e wa na awon kan be la be gẹ́gẹ́ bí fọ́nṣẹ́ ti ń bẹ lọ́dọ̀ olórí oko nítorí ká mọ̀ rí ni pé àwọn tí ń bẹ lábẹ́ ká mọ̀ rí wọ́n ní ẹjọ́ kí wọ́n fọ́rọ̀ wọ́n lẹ́nu wò èyí ò ní ìdíkà ẹsọ́fà wà kọ̀ọ̀kà ní bùkádà sí action ká pa ìjíhàn yìí kí jìmọ̀ pé wọ́n jẹ́ nǹkan kan ọ̀rọ̀ sí kí wọ́n ti not oro rara is oro rara afẹ je ba mo ti lo loku to pe awon bo message mi kan nbe to ko ke ti declare state of emergency nibi ti awon eyan ni fokan bale si ita nfe lodo ijoba federal na ni pe action oro ti to oro abo ile po o le jubu ijoba se mu lo se mo pe awa la mo nti awa n bayi awa ta ne nje o so ajo olorun ba to da wa lo a ni mo a lada a ni da a kan ke pe olorun gboro sada bubu wa sugbon na ma fe je ko da bo ba se pe chairman local government ni oni si ko jo tele commissioner be ka to be president ati gbakeje awa la mo nta n bayi ninu ilu yi awon se ti kan be ti o se lo mo bẹ́ẹ̀ni ọ̀sán wàhálà bẹ́ẹ̀ni ọ̀lẹ́ ogun kápẹ́ni alẹ́ kò gbọ́dọ̀ mọ́ lópin báyìí tó bá tẹ̀síwájú nǹkan bú ọlọ́run ìjọ bú mọ́ wa lọ́wọ́ a ń bẹ̀jọba ní o kí wọ́n bá wá nǹkan sí ibẹ̀ yẹn inú àwọn ọ̀rọ̀ wọn tí wọ́n sọ kókó méjì yìí mo kàn fẹ́ yan àwọn ọ̀rọ̀ míì tó kù lóṣìíríṣìí torí díẹ̀ a dúpọ́ lọ́dọ̀ ọlọ́run ti Olorun o pe kilu wa da odasiko yi Olorun bo ba ni mo duro Olorun ja tuka Olorun ja pin leyin na kin to pare oro mi ijoba na wa so pe gbugbu eni o ba ni edun okan le se pataki gan yen ni ka na se ma pariwo tori pe enikan o le so pe ko si wahala nlu eni ni ko gba sugbon na ti wahala igba wa ta fe gba yen ju eni wahala yo ba si ni pele la ko labo won ni afele ki bo si oro ni ojare ni ba ni gbe ni ojare ni ba ni jo gbogbo an ti an pariwo ilu oda a fe pin a fe ya won pa wa won se wa le se won ba nkan wa je ko se nti ori arun oju ni gbogbo wa la ri sugbon oro wa gba elege oro gba pele pele iyen la n ba won ti a fe fi jagiri jagan ti a fe fi gba ko le rogbo bee ka ma soluwa di adie ba lokun aro orokun aro oradi re tori die ijoba lo n fa aye ile gbogbo n ba ni edun okan ki won jo ka won jo fe forikori ka won jo fi kolukun ile na si lona abayo rere hewar sura with me ka ijo conclude tori die emi o pariwo pe eja pin ki se nkan re gbogbo mi ti danwo
Sudan dawo Southern Sudan 2011 e lo won ti sele benisi ana kaba ma pe awon dawo won si la ma fi oro loro kogbon ni ki olorun ma je ka won elomi foro ana kogbon Nigeria olorun ba ni mu Nigeria wa duro ba ni do ti awon olori wa latoke de bi o dedo ko do teni kokan wa na eleyi ta so yi atento gbo olorun ku fure se wa jin wa ka toro aforiji oba alaforiji ni.